mo se ba onile mo se ba lejo mo ki yin mo ni eku aro eku asan eku ale eike to ba je nu asiko teyin ni nitori asiko ba na odogba wa pa eyan ara oke okun adura wa ma gba o ase se alafia le mi na ba yin adura te n gba fun yin yo ma gba ase ita n gba fun yin yo ma gba ase ita le mi na n gba fun yin yo ma lo le ase ase oruko mi na sugbe mi ya je bo lomi tutu oba obirin awora wa agbaye mo ni mo tun de losan yi bi mo se ma nle won eyi te n ki mi te yin mi yeye lomi tutu awon nkan te sita an se o nri be o nje be eyi na e se mo pasiko dupe lowo yin o ewi a ma je fun yin o se eyi te n fi owo ranse si mi te ma ni mama adura ti mo se fun yin adura na ba yin lara mu temani account number if no se eyin na mo dupe lowo yin o ase mi o daruko yin eyin na e se mo ara yin te ba nweto yin o ase mo dupe owo ni tan lowo yin o eyin te n se adura fun mi na eyin na e se adura yin na a ma gba o ase kini mo mu wa fun yin leni e je ki awon ara oke ti mo se wa n ki won eyin se mi loke okun legbe oni gbe soko o e la mi la ka e ri se o e de ni apesi o se ma don ni mo le mo na ma ndo ku ni e ma don ni e ni ko bi la e ni we we kon o se adura yin o ma gba o iye lo mi tutu na lo kini mo mu wa fun yin leni e ti e ba wo le te ba wo ke e ri wi pe e ru po ile ma so fun yin ma ni e ru po nle tin ba fi ogo sita awon to ma npe mi to ma ni e mo fogo sita e mama e fogo sita ju e mi o gu yin mi o gu yin eyin na e se to ba wun yin eyin e fi nkan sita ti o ba wun yin eyin e ma fi nkan sita ete n ba mu jade si n ba fi sita ko se omo laye lore ni gbogbo yin patate n wo eto yin kini kan le kan ma se fun mi mo be yin loruko lodumare e ba mi ma se eto yin e ba mi ma se program pete n wo e ba mi ma se e nkan kan te le se fun mi to lodumo mi ni e ba mi ma se e ki eni ti o si n bi ti o wo fidio ta n se yi ko ba le je anfani e atara ale atara ko le je anfani e elomii fe lo nkan ibile ko mo bi aya si elomii fe lo nkan ibile ko mewe atego elomii fe lo nkan ibile ona ejin mo ni eyi tona yin ba jin ko si problem gbogbo te ba si fe ma fi ranse si yin ko si gbi te wa ti awon nkan ta n se yi ti o ni te yin lowo segun merin nigeria leyin wa ni soko okun le wa ni eyikeyi se ba lapa oke okun nbe o ma teyin lowo soro mi ye yin eyi ti mo mu wa leni ko si nkan meji ti mo mu wa bi ko se wipe awon eyan ma salaye fun mi lori fone won a pe mi won a se voice note mama awon ni ogun kekere kan ki la pe logun ma logun oni se yin o wa ni ogun ni teyan ba si le ni promise and faith wa logun ni to sadehun fun si won mu adehun se promise and faith na le ipele loyinbo so o mi ri pe ogun na lawon eyan pe ogun ti ja itomo tomo tokota ni tera o se ki la pe ni promise and faith te a de bi ise kan ni o lo bi lati gba ise nile ise kan kan wa beere awon kan lowo e ko da awon olo kan wa ni ko buru sa lagbaja a ma pe yin pada kẹni yẹn kan mo pe pada mo ko tun wa lo ile ise yen funra re ko tun wa lo ile ise yen funra re kan ma tun da lohun na ko tun ma sa ipa ise ojo si yen lohun wa fun kan ni a ma pe yin a ma pe yin ko ri pe lomi si wa nbe won si gba sise promise and faith po repete ma tun mo die fun yin ki okunrin ko pade obinrin ki won jo kawe abi kan jo nise lowo kan sade fun awon afera won ki oro won si ma lo kan ma bela niyan won lo ki o si mo okunrin yen nile obinrin gege bi en to mo awon fe kan si mo yawo na lodo okunrin pe en to mo awon fe sadege nkan si o to nkan ko ma bo si mo lati fera mo se ri pe promise and faith lon niyan keyan taja wọ́n ní ẹ ta fún ata supply iléeṣẹ́ yẹn padà wá gbọ́ débẹ̀ kó má rúgbà lásìkò promise and faith náà pàápàá ètò tó wá jù bẹ̀ kéèyàn ní mọ̀lẹ́bí kéèyàn ní fámìlì tó dáa tó fẹ́ ṣàánú kí mọ̀lẹ́bí yẹn kó débẹ̀ tán kó ṣàdéhùn fún àbúrò báwo ni nǹkan ó complain ló tán gbà kan ẹ má wọrí má wọrí mo máa pè ẹ́
aburo mo ma pe ejo fun mi time die fun mi lasiko bayi asiko yen wa to aburo ku egbon egbon sa nse ma ku e ma ku e igba mi o le mi se le mu phone e o ti e le block number e ni yen lasi ma le di pe mo promise of fame na ni abe n ta so fun pe ko buru o gbogbo n ta gbe sile yin ko iwo lo ni o to ba le se bayi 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 eni yen wa se daada yen na ko te lowo promise of fame na ni kaya wa ran lowo lo sibi kan ran lowo yen awon yan sin lo sibe o awon to lo yen sin gba ran lowo won sin se ran lowo yen fun won o wa dori yen ta wi o wa de be na ran lowo to na ba lo be won promise e pa ma se ko yen fun akoko yen to won se ran kan fun mo o bere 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 won fun mo promise of fame na ni ti promise of fame ba nda mu yan teyan ba fo pa mo sibi kan ge bi ajo ti ngba ye ba nda jo yen ton ba nri gba en to ni wahala la to nje promise of fame ni to ba dori sisi e ko ni rowo yen gba awon ma dun ko n sise o ko sibi kan ohun o di gba won ma promise e na ni won ma promise e promise e na ni promise of fame ko ni jogun yin laye yin o se ni jaye o se ma so fun yin gbogbo te ba fe lo to ba si je mo nkan bi le bayi te ba ti fe lo e ri pe e mo rawo te n lo e mo irawo te n lo won ni le ma gbon ba fo so fun yin awon se ma npe mi eyeye won ni rawo mi la won lo e won lo mo mi la won won ni rawo mi won lo mo mi ni ngba ta ba bere ta ba sayewo si la ma ri pe ni yen ko lo ki se ko lo rawo mi ni rawo o si e jo mo rawo mi la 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 eyin te ba nlo rawo mi ma so fun yin pe ise te le lo oto eyin te ba nlo rawo afefe ise ti yin oto eyin te ba nlo rawo erupe ise ti yin oto o si njora won eyin te ba nlo rawo ina gbogbo to ba si le jo lori ina ti won po mo se abi yala e bu ni o e fi miliki lo gba fosilo fomilo ko le je fe to nlo rawo ina e ma ja paro tan la wa je e ma ja ma we si owo gbogbo ta ba n se eyi ta ba si mo ni ka se iyen lo be elekeji ke e to lo se to da ta pe ni promise of fame yi e ri bi pe a today e ti lo ohun lele e le wele kan elomi ti e ma n ra ke nla to ma gbe sile bo lagbara ra ke nla iwe eleyi lekan for sa today we ara e mo gbogbo to wa lara e to je corona abayo ko koko kuro nbe lo corona abayo nde ke ta ba si wo sa today nte di je ke ta se ra wo to wa gbe leyi na lura o sa je egun o si la today o si la je egun bawo ni o se ta se fun promise of fame to fe lo ko se ni je fun e o ma je fun e nitori kini o si mu awon nkan to e ko mu kuro kuro awon gbogbo ato de si jege jege o si mu won kuro o dabi ka sojo ti ka mo se ka fo se pa so yen ma mo gan e ti we ti mo niye a today o ti tun gbede to wa lara yin kuro nbe a je egun o so yin di omo tuntun lati lo se to da sara o se promise of fame o se promise of fame ẹ rí polisi méjì ni mo kó síta tí mo fi hàn yín eléyìí fáwọn tó ń lò ràwọ omi ọṣẹ funfun la fi gùn ọṣẹ funfun òun la fi gùn tiwọn ẹni tó bá sì ń lò ràwọ omi ọṣẹ dúdú kò tọ́ sẹ́ni yẹn o ṣùgbọ́n àwọn oníràwọ̀ tó kù èmi ni ràwọ erùpẹ̀ ní èmi ni ràwọ iná àwọn ò lè ọṣẹ dúdú ti tiwọn ṣùgbọ́n tó bá sì lè jó lórí iná tọ́pọ̀ mọ́ṣẹ́ ìwọ tó ń lò ràwọ iná o ò lè lò ó àlàyé ń bọ̀ lórí ẹ̀ máa ṣàlàyé ń wọ ẹ̀ fún lẹ́kùnrẹ́rẹ́ promise of fame ni eléyìí la fọṣẹ funfun gún nígbà àtàkọ̀dà wàá gbó tán èrè bó ṣe mú kọ́lọ̀ tó mú jáde èyí la fọṣẹ dúdú gún ẹ ti rí wọn náà bó ṣe rí ẹ ti rí nítorí ẹ ẹ ṣàwárí ara yín tẹ lè mọ tẹ ẹ máa lò gbogbo ẹ náà kọ́ ni pé ẹ tọ́ bá pè mí màmá mo fọ́ṣẹ báyìí báyìí mo kọ́ máa bí wọ́n lèrè ní pé ìràwọ̀ ọ̀lẹ̀ ń lò kí n tó lè mú nǹkan tí màá gbé ránṣẹ́ sí wọn mo ṣì yẹ kó rí nìyẹn ẹ lò mí nǹkan tí ò yẹ kó lọ́ọ́ máa ní kó lọ́ọ́ máa lò tó bá tún máa dákún ṣòro ayé ẹ̀ ẹni tó sì pè wá láti lóhun tó dáa ó fẹ́ kí nǹkan tó wà lára òun gbogbo nǹkan tó dá wọlé kó yọrí sí rere ni kó tún wá máa pọ̀ sí kò tí ń dá ìṣẹ̀dá ẹlòmíì ò sí ẹ̀fẹ̀ kan jó nǹkan ná
yen la wota kwe la wo ina gba ti won ba mo o na ma se lo ma lo ma lu fa ni mu ala yen kuro nbe mo ro yin ogbon ta n se yin awon ni bara wa to ba si pe wa pa an ba fe ose ko ta ba ti sise ko sile ka ma mo pe irawo ni won lo ka to le mo ta ma send si won mo tu ro yin te ma n lo kan na ba kan na eyin na egunyanju e mo rawo te n lo fun ara yin e beere ma da yin lohun iye lomi susu mi mo rawo mi ma so rawo e fun e irawo to n lo ma so fun e akosi jaye yen gan ye ko mo oro mi o lopin si yin o promise and faith lo se si mo mu afun yin leni mo to ba ni po promise and faith wa lara titi e o se n da e laamu ko je ko ri bi lo o lawon egbon tolorun tun ran lowo to ye ko se ore fun e won ti promise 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 won fail na gbogbo en je n to ma lori oko si olorun se bless oko e repete o n sabi amo o n se daada si ṣugbọn ko saanu e loju e lati le se dia e ko si problem e moto mi yen ti ma si guess mi si pela awon omo e won lo ma lele o guess moto mi n lo moto nla o ti gbe fun e moto lo ta nkan e na ni o promise e o fail na ni o so wa wo ewo ewo o lo ma paro se to se business e yen to ba se rogba o ma paro e owo dowo e tan ko ran si business o so e tun bere bere gan ija ni promise and faith na ni o se to mo ka pa e lele to ba ni o se ka ju e o ka ju e ni mu dani gbogbo n ta gun ta pupo mora won ta sojo se yi te ba gbo e si mo pe promise and faith ko o si ko nu aye n to ba lu won to ba ri pe to sa dehun fun e agbogun promise and faith ma n de la bere fọṣẹ yìí kò síbi tẹ ẹ lé wà tó máa tẹyìn lára ẹ máa rí gbà nílò ọrọrùn ṣé lóyìnbó lẹyìn wà ní ibi tó bá òun kò jẹ nílò òyìnbó lókè òkun lọ a máa fi ránṣẹ sí i ni ẹ máa gbà nínú kò mẹrẹẹrin nàìjíríà ń bo lẹyìn wà nbẹ ó máa tẹyìn lọwọ ẹ máa rí gbà ẹ fẹ wo ọṣẹ tó dáa tán ní ọṣẹ yìí dáa wọn ṣe fún yín o ẹ gbúdọ̀ máa kọwé ọṣẹ ajẹ́gùn àtàtúndé ẹni tó bá ṣe fún yẹn ni mo sọ bẹ́ẹ̀ béèrè lọ́wọ́ ẹ nìyẹn ẹ sí ọ̀sẹ̀ sí mi ẹ àtúbẹ̀ mà sí nbẹ ayé ẹgbẹ́ ẹ jẹ́ kó máa wà nbẹ̀ àwọn tá a máa ṣiṣẹ́ fún ẹ jẹ́ kó wà nbẹ̀ iṣẹ́ tiwa gan lè máa gbé lárugẹ ńgbà tán bá lò tán ní àmàmá àkáǹtì nọmba yẹn fi ránṣẹ́ iṣẹ́ bá mi ṣe yẹn inú mi dùn àyífàt mo rí changes torí kí ni àtúndè ajé ẹgùn ó ṣe kí ni o ti kó wà láàyè ó ti kó lọ ọ̀rọ̀ mi ò lékun sí yín o èsì mo mú alẹ́lẹ̀ fún yín nìyẹn òun ni ọṣẹ promise and faith tó bá promise yín àdéhùn kan máa mú ìṣe kínú yín máa dùn òun ni mo bá lè ní o ìdààmú ò ní jẹ sí wa o ẹlòmíì promise and faith yẹn ó sì jẹ kó tojú lébọ lé tojú lébọ tojú bọ gbogbo ilé n tó tún wáá rí ń bẹ gan kò tún wá tẹ lọ́rùn mọ́ ó tún wá ń kọ̀ǹpilẹ́nu wọ́n sì ní sí ẹ̀kú èèyàn fi mọ́ra náà sùúrù ló gbà o àdúrà wa gbà o yóò rọrùn fún wa o promise and faith kò ní ṣe yín kò ní ṣe ọmọ yín o ìṣọkọ yín náà o àdáwọlé yín ayọrí sí rere o wọn tó bá lọ ti ṣe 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 ọrọ yóò ti ẹ ní ẹ mọ ó ti ẹ fẹ ló kan bílẹ rárá mọ ètò olùkí ló bá kí ló rí mbẹ ìyá ìyẹ bọ ṣùgbọn èmi olómi tútù ìwọ tó o ní gbogbo nǹkan tiẹ ti dojúrú o ti ẹ mọ tó fẹ ṣe ohun tó fẹ yà sí kò ń ṣoògùn tágẹ̀dẹ̀ bá pọ̀ sí inú ẹ̀ máa ń dẹ̀ lójú ẹ̀ gbogbo tó lé yẹn padà máa dẹ̀ pé ìyá òṣùgbọ́n èmi olómi tútù àwọn nǹkan bàbá wa tá a jogún ó ṣì wà nǹkan pọ̀ nílẹ̀ ẹrù pọ̀ nílẹ̀ gan ẹrù ó pọ̀ nílẹ̀ rẹpẹtẹ gan torí ẹ ẹjẹ́ a máa bá a bọ̀ díẹ̀ díẹ̀ ẹ lè fi kí mi lẹ́yìn ètò kẹfẹ́ bá mi sọ kó ohun tó ẹ bá fẹ́ bá mi sọ ẹ tẹ lè pè mí sí ẹ̀rọ náà ní 070-33-23-1022 ẹ tí ì gbọ́ ọ̀dà ó yá 070-33-23-1022 WhatsApp number ni mo fẹ́ pè yí o ṣe ní WhatsApp number yẹn ẹ má fi pè mí ẹ kàn fi ṣe voice note fún mi ni WhatsApp number náà ni 090-33-44-82-32 ẹgbọ́n náà lẹ́ẹ̀kan sí ẹgbọ́n náà lẹ́ẹ̀kan sí 090-33-44-82-32 ó yẹ sùgbọ́ lẹ́ẹ̀kan sí 090 WhatsApp number ni mo ń pè o 090-33-44-82
Ashe.